Tọ́ mo kí Ọlọ́run Elédùmarè ọba àjíkí ọba àjígẹ́ ìjídé ìdáyé gan tẹ̀tẹ̀ pátápátá parí ọlá olóòtú àjọbọ awakọ̀ mọ́dànù ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Mo kí Ọlọ́run ọba tó pa wá mọ́ láti ìgbà yìí wá. Mo kí bàbá àti ìyá mi mo ṣèbà kí ìbà mi ṣẹ o. Mo kí gbogbo ẹ̀yin ajúnilọ pátápátá, ìbà fún gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, ìbà ọmọdé, ìbà àgbàlagbà, ìbà oyún inú, ìbà sẹ́ẹ̀dì lónìí mo ṣèbà kí ìbà mi ṣẹ. Ìbà ẹ̀yin ìyá afẹ́gẹ̀gẹ̀ níyẹ̀, jójújójú ẹyẹ rẹ́mọ, jẹ̀dọ̀jẹ̀dọ̀ ẹyẹ rẹ́mọ, ẹyẹ kan ó fòrà gàjìgì tó jójọ́ ọmọ bí kìrìkìrì ni mo ṣe pè yín lẹ́yẹ rẹ́mọ. Nítorí tí lájọ payá jẹ́, nítorí tí lájọ pọ̀ yẹ̀lẹ̀ múlẹ̀, sí lájọ sọpá ní dalẹ̀ ara mi, ò ní dalẹ̀ yín, ẹ má dalẹ̀ mi. Gbogbo ohun tí n bá ń ṣe ẹ jẹ́ kó máa jú mi, kó máa jú ṣe, kí n má tẹnu gbó bí ọwọ̀, kí n má sì ṣe o. Alúkú ní sáwọ́ alúkú, alùkù ní sáwọ́ alùkù, adífá fún kùn tí ń sáwọ́ ẹ̀bánà, tí ń ṣe ojú mi mọ̀mọ̀ rí bí èèwọ̀ òrìṣà, ojú àwo ìrí bí èèwọ̀, ojú mi ò ní rí bí, tẹ̀yin olólùfẹ́ mi náà ojú yín ò ní rí bí o. Orúkọ tí tèmi ni Prince Ọlọ́gbẹ́nlá Adéwálé Táíwò, ọmọ Gíẹ̀sí, tí mo jẹ́ aláṣẹ àti olùdarí ọmọ Gíẹ̀sí Herbal and Cosmetics Production, níbi tí a ti ń ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan ìbílẹ̀ àwọn bàbá wa ní ọmọ Gíẹ̀sí TV. Mo kí gbogbo ilé ẹ kú ọjọ́ méjì mẹ́ta, ẹ má bínú pé àwọn nǹkan fífi ilẹ̀ wa ó ń ṣe bákan bákan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ayé ní kò ṣe bẹ́ẹ̀ sí, àti wípé ní àsìkò òjò báyìí téèyàn ò bá mójútó kó dáadáa ó ṣeé ṣe kó máa ó ní kọ́lọ́run kó ṣàṣàánú fún wa, àdúrà wa ó gbà. N tí ó mú mi sáré wá pé kí n tún fi eléyìí sílẹ̀ òun náà ni pé mo rí i pé mò ń gba ìpè tí wọ́n ń pè mí lórí aago, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin sì ni àwọn nǹkan ìbáwí jù, pé ìyàwó àwọn wọ́n ń sọ fún wọn bí kan sọ pé kán lọ bẹ̀ ìyàwó wọn, inú ìyàwó wọn ò dùn sí wọn, nǹkan pé ó ní ò jẹ́ kí wọ́n rí ọ̀nà lọ. Ó máa ń wá bẹ́ẹ̀ lóòótọ́, kì í ṣe pé bóyá obìnrin yẹn ní àjẹ́ tàbí pé bóyá obìnrin yẹn burú, kò ń ṣe bẹ́ẹ̀ pé bóyá ó jẹ́ kìnní, rárá o, kò sóbìnrin tí wọ́n pè sí ò ní jẹ́. Kọ́lọ́run Elédùmarè káwa náà ká mọ̀ kọjá àyè wa fún wọn. Mo máa ń sọ tó bá sọ pé tí ìyàwó ẹ̀ báwo, àti rọ́nà lọ ó lágbára díẹ̀ o. Ọkùnrin tó bá ń sọ pé tí ìyàwó ń báwo, àti rí ọ̀nà lọ ẹ̀ yóò lágbára díẹ̀ o, nítorí pé ọkùnrin ni ó máa gbàdúrà, obìnrin ìyàwó tó gbé sílé tó ń gun àyà rẹ̀ òun ni ó máa ṣe àmì sí àdúrà tó ń gbà. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba atorí ìkànṣe kan lọ́lọ́run ọba mi o. A gbọ́dọ̀ máa gbìyànjú láti dùn ìyàwó wa nínú ní gbogbo ìgbà. Mo máa ń sọ, má jẹ́ kí ọkùnrin kan, má fún ọkùnrin kankan láàyè láti bọ́ dùn ìyàwó ẹ̀ nínú. Gbogbo ọkùnrin tó bá ti ń fún ẹlòmíì láàyè láti bá dùn ìyàwó ẹ̀ nínú kò dá o. Àwa tí kì í ṣe pé bóyá kéèyàn ru obìnrin lérí kọ́, ṣùgbọ́n má fún ọkùnrin kankan láàyè láti bọ́ dùn ìyàwó ẹ̀ nínú. Mo dẹ̀ máa ń sọ ọ̀rọ̀ kan o, ẹ̀yin obìnrin àti ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ ló wà nísìnyí tó jẹ́ pé inú ìgbéyàwó ẹ̀ ó le gan, torí pé kì í ṣe bó ṣe ń fẹ́ ló ṣe bá. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ló sì wà lásìkò yìí tó jẹ́ pé ìgbéyàwó wọn ń dùn bí àwọn mùsùlùmí ṣe máa ń sọ pé àyípadà wà fẹ́ni tí ò kírun o, torí pé yóò bẹ̀rẹ̀ sí ní kírun náà láyípadà tó ní. Àyípadà tí ò da ló wà fẹ́ni tí ò kírun, yóò bẹ̀rẹ̀ sí ní kírun. Àyípadà burúkú ló wà fẹ́ni tó ń kírun tẹ́lẹ̀ tí ò bá kírun mọ́, gẹ́gẹ́ bí àwọn mùsùlùmí ṣe máa ń sọ. Mo kàn yá lò ní o, ọ̀nà tí kálukú bá ti mọ̀ láti fi sin lọ́hùn ni kó máa gbà. Mi ì sọ̀rọ̀ ọ̀rọ̀ lórí ẹ̀sìn o, mo fi sọ̀rọ̀ ni, ẹ dákun ẹ mọ́ sì mí gbọ́ o. Ó túmọ̀ sí pé n tí ó ń dùn lónìí Ọlọ́run kò ní padà burú fún wa lọ́la, kò ní padà kan lọ́la o. Tọkọ-tìyàwó tí ìfẹ́ bá wà láàrin wọn lónìí, torí pé ọkọ ẹ̀ ó ń dùn ọ́ nínú, ó ń ṣe tó fẹ́, ó ń ṣe gbogbo ẹ̀, fàdúrà kún o, fi àdúrà kún, ilé yín ò ní dàrú o. Nítorí pé iye tó ná láti má jẹ́ kó dàrú kò tó iye tó ná tó bá dàrú tán. Ọlọ́run ò ní dalé ẹrú, kò sì ní dalé tèmi náà rú. Ṣùgbọ́n mò ń sọ fún àwọn ìrírí tó pọ̀ ń ta ní ìsìn ni. Múra, ọkùnrin ló fẹ́ràn ìyàwó ẹ̀ tí ó fẹ́ kí ìbágbépọ̀ àwọn kó máa lọ kó pẹ́ kó kalẹ̀, kó múra, kó fi ìgbìyànjú, kó kún fún àdúrà, kó sì fi ìgbìyànjú kún. Nítorí pé bírí ni nǹkan máa ń yí. Kọ́lọ́run Elédùmarè kó ṣàánú fún wa. Kì í ṣe ìwọ nìkan níyàwó ẹ wù o, kì í ṣe ìwọ nìkan lọ́kọ ẹ wù. Gbìyànjú kó fi àdúrà
tó nípọn kó fi tì í nìdí pé bó ṣe ń dùn yìí kó mọ́ dàrú, ọkọ mi ò kì í jáde, ọkọ mi ò kì í ṣe gbá, ibi tí n bá ní kó jókòó àánú ẹ̀ ṣe mí, mọ́ fàdúrà tì, ìyàwó mi tí n bá ní kó jókòó síbẹ̀ n kò ní kúrò ńbẹ̀, fàdúrà tì tó o bá fẹ́ bẹ́ẹ̀, fàdúrà tì kó o sì máa gbìyànjú ní tí yóò fi mú ìyàwó ẹ̀ jáde mọ́ ṣe o. Mo máa ń sọ pé tí ìyàwó ẹ̀ bá jáde tó bá fi ẹsẹ̀ kọ, Ọlọ́run ò ní jẹ́ ká fẹsẹ̀ kọ láyé orí àbúrò, tó bá fi ẹsẹ̀ kọ lásán, ìwọ tó jọ́kọ ló yẹ kọ́kàn rẹ̀ kọ́kọ́ lọ bẹ̀ kò jẹ́ kí n pe bàbá alágbájá kí mo máa fẹsẹ̀ kọ. Tó bá ti di pé ó ń pe ẹ̀gbọ́n ẹ̀ tàbí ó ń pe àbúrò rẹ̀, ọmọ ìyá nǹkan míì ti ń yíwọ̀, ó ti fi ààyè sílẹ̀, ó ti fi ààyè sílẹ̀, kódà kó jẹ́ gbọ́n tiẹ̀ gangan ló pè, kó jábúrò ti tiẹ̀ gangan ló pè, ìwọ ọkọ ó ti fi ààyè sílẹ̀, ìwọ lẹ́ni àkọ́kọ́ tó yẹ kó wá sọ́kàn rẹ̀ láti pè. Ọlọ́run ó ṣàánú fún wa, mo yà báyẹn ni. Ọ̀pọ̀lọpọ̀ jẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ló wà tó jẹ́ pé kì í sí pé wọ́n fi ṣèkà. Bí ọkùnrin bá ṣe ń gun orí wọn, bọ́kọ bá ṣe ń gun orí wọn sí, bẹ́ẹ̀ ni ìfàsẹ́yìn ó sì máa dé bọ́kọ sí, bẹ́ẹ̀ ni ó wà. Ọkùnrin kan pè mí, ó ní àní tó bá fẹ́ báyàwó ń sùn àyà wọn ó sì máa já, àyà wọn ó sì máa já, kì í ṣe pé bóyá kinní. Àwọn obìnrin kan wà tó jẹ́ pé tọkọ wọn bá yan àlè, àwọn ọkùnrin yẹn ò ní rọ́nà lọ. Kì í ṣe pé ìyàwó fi ṣèkà kọ́, rárá, ìyàwó ò fi ṣèkà. Kì í ṣe pé ìyàwó yẹn fi ṣèkà rárá o, kì í ṣe pé bóyá ó jáde ó lọ ń ṣoògùn tàbí pé torí ìyẹn ó ti jẹ́ nǹkan kan rárá. Ìṣẹ̀dá ti tiẹ̀ ni. Tí ìyàwó wọn, tí ọkọ wọn bá ti ń yan àlè tó ń bóbìnrin míì láṣepọ̀ níta, ìfàsẹ́yìn ó máa dé bá ọkùnrin yẹn. Àwọn belief, ìṣẹ̀dá ti tí wọ́n belief pé ọkùnrin yẹn yan àwọn jẹ ni. Gbogbo irú àwọn nǹkan yìí ló fẹ́ jẹ́ kí n fi iṣẹ́ yìí sílẹ̀. Ọkùnrin tó ní àyà wọn máa ń já tó máa fẹ́ báyàwó ńlá láṣepọ̀, gbogbo àwọn nǹkan yìí ni ó fẹ́ jẹ́ kí n fi iṣẹ́ yìí sílẹ̀. Ó dára púpọ̀ fún ọkùnrin, ó wúlò fún ọkùnrin. A máa ń fi gbàyà lọ́wọ́ obìnrin ni, a máa ń fi gbàyà lọ́wọ́ obìnrin. Yálà ó ti ṣe nǹkan kan sára tí ń dọkùnrin láàmú, yálà tó yẹ ọkùnrin bá ti gorí ẹ̀ nǹkan ń dàrú. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ti jáde tí wọ́n sọ fún pé àtàrà ìyàwó ẹ̀ ò ní kinní, ìyàwó ẹ̀ ń yàn jẹ ni. Nǹkan tó bá ní í ṣe pẹ̀lú kinní tó o bá fi lè lò tó o sì fi bá ìyàwó ẹ̀ láṣepọ̀, o ti gbàyà lọ́wọ́ ẹ̀, ó rí páyì padà dáadáa yóò bẹ̀rẹ̀ sí ní dé nínú ìrìn àjò ayé ẹ̀. Mo ti fi iṣẹ́ yìí sílẹ̀ orí yóò ti tó bí ọdún méje tí mo ti fi iṣẹ́ yìí sílẹ̀. Àwọn tó sì ṣe wọ́n mú ròyìn wá tó pọ̀ gan, mo ti ẹgbẹ̀mú dáadáa lórí iṣẹ́ yẹn. Kí lẹ́ bá mi wá? Ẹ bá mi wá ewé kí ló fi mí ṣe. Ewé kí ló fi mí ṣe? Ewé ẹ̀mílẹ̀. A wá rẹ àwọn ewé méjèèjì, a kó sínú ìsásùn kan. Ọmọdébìnrin tí ò bá ti bàlágà ni ó tọ̀ sí, a máa rẹ́ síbẹ̀ fún ọjọ́ méje. Tó bá dọjọ́ keje, a lọ kó àwọn ewé yìí, a wá gún papọ̀. A wá ìgbín ìlákọ̀ọ́sẹ̀, ìgbín yìí a máa gún papọ̀ mọ́ àwọn ewé yìí, a wá pò lọ́ṣẹ. Tá bá ti wá pò lọ́ṣẹ, òun ni a máa fi wẹ̀. A máa fi wẹ̀ sí orí àpáta tẹ́sẹ̀ bá ń gbà dáadáa ńlọkùnrin ó fi wẹ̀ sí, ni ó máa fi wẹ̀ sí. Tó bá ti lò bí ẹ̀mẹ́ta, ó ti tó ọkùnrin ni ó ti dọkùnrin. Ṣé wá rí inú àwọn ewé yìí náà, a tún já àwọn ewé yìí náà, a kó sínú ìgò kan, a dà owó ẹyọ méje sí, a rọ ọtí lé lórí, a máa mú lẹ́kọ̀ọ̀kan. Iṣẹ́ ni o, iṣẹ́ ni o. Ẹ̀rù ń bọ̀ ni, ìyàwó ẹ̀ wọ́n ní ó lágbára kan, ó ṣe gbá, ó ṣàwo, ìwọ gbìyànjú ẹ̀ kó lò. Ó mọ̀ pé ṣe rí àwọn bàbá wa ní ayé àtijọ́, a kàn máa ń wò pé eyín ti tán lẹ́nu bàbá, eyín ti tán lẹ́nu ìyá, wọ́n sì jọ wà papọ̀ sí lásán ni. Àwọn bàbá wa ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n mọ ibi tí wọ́n rìn dé kó tó di pé ìfẹ́ yẹn dúró dalẹ́, kó tó di pé ìfẹ́ yẹn ó dúró di alẹ́. Kòkòrò olóhùn ò bá kinní kan rọrùn, olóhùn ò bá rò àbí bọ́dọ̀ sí máa ń pa òwe yẹn. So ṣùgbọ́n ní ìsinyìí ẹ rí i pé single mothers ló pọ̀, bí kárọ́ ọlọ́mọ kan, ọlọ́mọ méjì, ọlọ́mọ mẹ́ta tí separation ti wà. Ọ̀pọ̀lọpọ̀ wá látọwọ́ ọkùnrin, bẹ́ẹ̀ náà lè tó wà náà wá látọwọ́ obìnrin. Bẹ́ẹ̀ ni mo mọ̀ pé àwọn èèyàn ó béèrè kan pé ẹni tí ò bá wá tó wà níbi tó jẹ́ pé kò ti lè rí kinní ńkọ́, ó lè lo akọ òkúta, kó wẹ̀ sórí akọ òkúta, kó lọ ju akọ òkúta yẹn sí ojú ọ̀nà tí àwọn èèyàn bá ń gbà. So ó sì ṣe é lò bẹ́ẹ̀ náà. Ẹ gbìyànjú, gbogbo ọkùnrin ló dáa fún ló yẹ kó ní, nítorí pé pàápàá jùlọ gbogbo ọkùnrin tó bá jẹ́ jáde
so ti yé gbogbo ọkùnrin tó bá jẹ́ jáde ó yẹ kí wọ́n ní kíní yìí, kí wọ́n tó bá ti lò bí ẹ̀mẹ́ta ó ti tó pò láti fi wẹ̀, ṣùgbọ́n rí i pé àsìkò tó bá fi wẹ̀ rí kó bá yàwó ẹ̀ lásìkò kó gun àyà rẹ̀ tá a bá tó fẹ́ kó pé a máa ń fi kíní mọ́ tára bá ti sán wọn ó bu yẹ̀pẹ̀ ọ̀tọ̀ nìyẹn ṣùgbọ́n a máa ń fi mọ́ iṣẹ́ yìí nígbà míì tó bá ti pé agbára fẹ́ le jù, ṣùgbọ́n ó máa ń sobìnrin dìrìndìrìn ni, bẹ́ẹ̀ ni ó máa ń sobìnrin dìrìndìrìn. ẹ jẹ́ ká rọra ṣe bí mo ṣe rọra sọ yìí, àá gba àyà lọ́wọ́ ẹ̀, ìyàwó mi le ni ó sì gbá ni ó ṣàwo ni, àá gba àyà lọ́wọ́ ẹ̀ pátápátá tí ó rọ̀ fún wa bí omi ẹ̀kọ́. Ọlọ́run Elédùmarè yóò ṣàánú fún wa. yìí máa ń sọ pé mo fi sẹ́lẹ̀ kò ní kí n má gba iye tí máa gbà, kò ti rí bá a ṣe ń fẹ́ ni, Ọlọ́run Elédùmarè yóò gbà fún wa. àwọn nǹkan kan wà tó máa ń ba jíjẹ àṣírí jẹ́, kì í ṣe pé àwọn oògùn àwọn nǹkan ìbílẹ̀ àwọn bàbá wa kì í ṣe pé kò ṣiṣẹ́ bíi tìgbà kan mọ́, ó ń ṣiṣẹ́ bíi tìgbà kan, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tá a ti ń ṣe nísìn tó jẹ́ pé ó ń ba àwọn iṣẹ́, ó ń ba àwọn àṣírí yìí jẹ́. ojú ti là, mo mẹ́nu bà ọ̀rọ̀ pé èèyàn gbẹ́bọ sí èèyàn gbé tutù síta sí oríta wọ́n tanná sí nǹkan ìkan nìyẹn. àmọ́ iye oríṣiríṣi àwọn nǹkan àwọn bàbá wa kà pé ó lè ba jíjẹ àṣírí jẹ́. tọ́pìkì kan tí màá dédé treat ni 08061408254 òní nọ́mbà tí ẹ lè pè mí sí. Ọmọ Gẹ̀ẹ́sì TV níbi tí a ti ń ṣe àgbélárugẹ àwọn nǹkan ìbílẹ̀ àwọn bàbá wa tó ti sọnù tá a bá gbọ́ pé bàbá kan wà níbì kan tí wọ́n so àtọ̀ wọn lọ láti ní kan fún wa ní ọgbọ́n, kan fún wa ní àwọn àrọ́bá. wọ́n ní bọ́mọdé wà bá tàn yóò bá àrọ́bá ní bàbá àtàn, pé kan fún wa ní àrọ́bá pé nígbà báyìí àwọn ti ṣe kinní báyìí, bó ṣe rí nígbà táwọn ṣe rè, bó ṣe rìn nígbà táwọn lóore. Ọlọ́run Elédùmarè yóò gbà fún wa. mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa Ọmọ Gẹ̀ẹ́sì fans club, mo kí yín, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá. kábíyèsí kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀, mo kí yín o. bá mi ní ìfẹ́ dárúkọ mo kí yín, ẹ ṣé, mo dúpẹ́ nílùú Oǹdó. wọ́n gba àlejò wa, wọ́n tẹ́ wa sí rẹpẹtẹ. mo kí yín o. ó ti ń dà kó dá mọ́ kò ní wọlé tọ̀ yìí ní agbára lọ́wọ́ Ọlọ́run. wọ́n tún fún wa lẹ́bùn rẹpẹtẹ. mo dúpẹ́ o, a dúpẹ́ púpọ̀ ní ọwọ́ yín. high chief ni wọ́n ní Oǹdó. tó bá ń bọ̀ ilé ìmọ̀ ọ̀rọ̀ títì ni. kábíyèsí mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ yín, mo dúpẹ́ gan, mo dúpẹ́ pé òkun o. títí dìgbà míì ká tún mọ́ mú àṣírí kàǹkà míì wá. mo kí gbogbo ilé pé